So Sherry Kabari 4/5 times 3/7. The same number ní gbogbo ẹ̀. Ìyàtọ̀ tó wà ńbẹ̀ ni eléyìí multiplication, eléyìí division, eléyìí minus. Báwo la ṣe fẹ́ ṣe? 4 times 3 is 12 all over 5 times 7 is 35. That is the answer because of the multiplication. Now division. Báwo la ṣe fẹ́ ṣe ti division? Ti division lélẹ̀ a máa cross multiply, we cross multiply, eléyìí máa wá bá eléyìí, eléyìí máa wá bá eléyìí. So 5 times 3, 4 times 7, that's what? 28 all over 5 times 3, that's 5 times 3 is what? 15. So now ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. So now kí ni nǹkan tá wá fẹ́ ṣe? Oní minus, oní minus yìí ẹ̀yà eléyìí máa lọ bá eléyìí, eléyìí náà máa lọ bá eléyìí. 4 times 7 is 28. Ẹ̀rọ akọ́ sí bíbá. 5 times 3 minus 15. So 28 minus 15, that's 13 all over eléyìí méjèèjì ẹ máa multiply ẹ̀ ni. Ó jẹ́ 5 times 7, that's 35. So ṣé ti rí bá ṣe máa ṣe ìtó ní multiplication ó yàtọ̀ sí division, ó yàtọ̀ sí minus. The reason tá ṣe lo minus mi báyìí ní minus ẹ jẹ́ to explain again. Méjèèjì yìí máa lọ bára wọn, méjèèjì yìí máa lọ bára wọn, òun ni ti multiplication. Ti division òun lélẹ̀ 4